Every 19th May is a special day to celebrate with you. Nurudeen Abimbola Alowonle ọmọ Àkàkọ. Ẹ kú ayẹyẹ orí kádún, ẹ kú ìyèdún, ẹ ó ṣọ̀pọ̀ ẹ̀ lókè èpẹ̀. Ẹ ò ní fè ní pìtàn aburú láíláí. Alowonle adùnbánimátòṣì, akíkanjú onínúure. Afúnimáwòbẹ̀ ni Adéorí Adéníkẹ́, Popsi Aliyah. Àrídùnnú rẹ̀ ò ní dìbàjẹ́ láṣẹ Ìdùmarè. Òkè òkè lẹyẹ ń fọhùn, ẹ ò ní jábọ́. Abimbola ọmọ tápà lẹ́ǹpẹ́. Ọmọ ajífàárọ̀ dáná kúlíkúlí. Ọmọ lálẹ́lu ọ̀yà. Èèyàn tó yan tápà lálẹ́ àsìmí àgbàjà. Ọmọ olúlóbí sí ọmọ tápà tí kọ́lé gùnù. Ọmọ aláró ló lẹ́ṣin. Mo yó kó sókè tó tọ́ya lọ. Èrò gègèlè ẹ̀wọ̀ ẹ̀yìn wò. Bó ṣe eré tápà mo lè ṣe. Bó ṣàwẹ̀ tápà mo lè gbà. Ọjọ́ wọn bá fẹsẹ̀ tápà wọn ò jẹ́ bá wọn sínú ilé. Ẹ̀yin lọmọ Olúyọ̀lé. Agbóṣaṣa Ògùnmáṣá. Agbóyàyàmáyà. Òkè gúlútú ni wọ́n fi ń bọ̀ sàbàrí. Igbó sùúrù ni wọ́n fi ń bológun. Ológun òkèrè. Ọ̀sàbàrí òkọjà ńlẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Ó tún dilé àwọn yeye tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ Gbàgùrà. Ẹ̀gbámọ lísàbí agbóǹgbò àkàlà. Ọmọ erin jogún ọlá òsílẹ̀kùn palẹ̀kùn dé. Popsi Aliyah. Ọmọ òrùlà ṣèkà. Èèyàn tó ṣe lọ́sọ̀ òní lè farare lọ. Ọmọ ajífajé lọ. Ọmọ ajífìjà lọ. Àjọgbẹ̀rù ni yín má jọgbẹ̀kọ̀ tó rẹ́rú ní sinmi ẹ̀kọ́ kì í sìn nìyàn lè yeye tó bí yín lọ́mọ. Ẹ ò ní kánjú kú lágbára Ọlọ́run ọba. Ara pápá là bẹ́tu. Ibi gìjàgìjà là bẹ́kùn. Òjòjò ò ní ṣòwò kó má lè nájà kókó lára ọ̀tá ń lè. Pẹ́pẹ́pẹ́ lowó ń ṣarọ́ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà. Ẹ ó tẹ̀lé yìí pẹ́ láṣẹ Ìdùmarè. Ẹ ó dàgbà bí ara òrọ̀. Ẹ ó fọwọ́ pa ogúrúgbú. Ẹ ó fèrègì jòbì tuẹ̀tuẹ̀. Abimbola Alowonle, happy birthday to you, sir. Long life and prosperity.